Ebaso garage. Awon ti won na so won la fun mi. Ah, everyone. Won meta kekere bayi. Ti awon ran ba. A le pe mi, o fe pa mi. Eh. Olorun lo mi. Mo ti sa mo won lo. Ah, mo ti po. Ah, a ti rin won ya ya. E wa mu won. Ko do mu. A ti mo. Abule. Oya, ba po wa, ba po wa. Ba po wa. Down! Oya! Oni te fodu e dakun. Oya! Oni te fodu. Ma pa wa!
Ah, that's what we're going to do. Mabo, we are there.